wà lẹ́tọ̀ọ́ sí mẹ́jọ wọn débẹ̀ o. wàtàkì Rabbal anami taritaki. thumma istaqimi. thumma istaqimi wattaqi. kọ́ wa dúró tọ́ ọlọ́run bó mú gbogbo wa dúró gbìyànjú láti dúró tọ́ kọ́ ní istiqama kọ́ dúró tọ́ kọ́ finú kan bọ́kọ̀ rẹ lò kọ́ fìfẹ́ kan bọ́kọ̀ rẹ lò kọ́ fi dáadáa kan bọ́kọ̀ rẹ lò kọ́ fi páyọ̀ ọlọ́run bọ́kọ̀ rẹ lò. thumma istaqimi wattaqi. thumma istaqimi wattaqi. kọ́ tún wá páyọ̀ ọlọ́run. Rabbal anami taritaki. ọwọ́ àdìpẹ́ tó ọba ti ń ṣe bẹ́ẹ̀ tó fi páyọ̀ ọlọ́run ọba kún tó fi sùúrù kún tó wá fi istiqama náà kún ọwọ́ àdìpẹ́ ọmọ ga ọ̀rìpẹ́ ọmọ gòkè ọ̀rìpẹ́ gbogbo ogun tó ogun èṣù tó fẹ́ da márèèjì rẹ kò ní lágbára. gbogbo àwọn eléyìí lọ mójútó lọ fi ń tojú bọlé kì ọkọ mi o kò gbọ́dọ̀ sí mi lẹ́nu o ọkọ mi o kíní kan kò sí o ọkọ mi o kíní kan kò sí o wọ́n ń dààmú káàkiri wọ́n fẹ́ gbégbèkúgbè lé ọlọ́ òfin kó ọwọ́ òfin kó síbi tí wọ́n ti lọ jìbìtì owó wọ́n ti lọ jìbìtì ara wọ́n fi ń kó bẹ́ẹ̀ ọ dúró tọ́ ni dúró tọ́ kọ̀ sí bọ́lọ̀ náà dúró tọ́ ọ ní pé gbogbo yóò máa ṣe kíni yóò máa dà ọ̀dẹ̀ yóò máa dùn ọ̀ní ní problem tó bá tiẹ̀ ní gan ọlọ́run bó máa gbé ọ borí ẹ̀. thumma istaqimi wattaqi Rabbal anami taritaki.